Power on. Bluetooth mode. Paired. Ṣé fóònù mọ́ mi kìíní yẹn ṣì wà ní? Wọ́n á fún mi. Lè máa yẹ. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè. Kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan. Ilẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Dárí ọmọ aládé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká parapọ̀ òkà Prince Adédàmọ́lá Heritage bàbá ẹ̀ka. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Ẹ̀pin ká lè tètè bẹ̀rẹ̀. Yorùbá ẹ ṣe rántí wípé kú tó ń fojú gba ẹni. Òwe ló bá mú ni ọmọ Yorùbá ẹ jẹ́ ká fúnra. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì. Àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ oríṣẹ́ ṣe wọ́n. Àfi ká parapọ̀ òkà fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí bóyá máa dára. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú sílẹ̀. Ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ̀lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá ẹ jẹ́ àfúrà. Báyé ṣe lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì. Ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa. Àwọn àbúrò wa ìbẹ̀rù bẹ́ẹ̀. Wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo wọn. Adékúnlé Ọ̀kẹ́ ẹ káàbọ̀ sórí ètò. Alájà Dáúdà àwọn Òjòwú ẹ káàbọ̀. Alájì Dáúdà ọmọ Yorùbá àkókò tító. Ẹgbẹ́ ẹ jẹ́ kó lọ kálẹ̀ tètè bẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà
ọmọ Yorùbá ó yá ilé ti yá. Orílẹ̀-èdè Odùduwà, ó ṣì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó ṣì máa sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ṣàkó wàrà àti fún wọn yìí. Ẹ jẹ́ ká parapọ̀ wọn ká fìmọ̀ ṣọ̀kan ká ó rí kó ìmọ̀ dára. Ṣé wàánú o? Ẹ máa ṣe ẹ̀kú àdúgbò tí. Marian Dosunmo ẹ kábọ̀ sórí ètò. Yorùbá ó lórílẹ̀-èdè. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Yorùbá ó A ti fẹ́ bẹ̀rẹ̀ o, ẹ pín kíákíákíá lórílẹ̀-èdè mi. Bí ọmọ ti yí o. ilẹ̀ tó sọ fún wàrà àti fún oyin wá. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Iná ilẹ̀ wa dúró dédé. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Ilẹ̀ wa tó ń sọ fún wàrà tó yí. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Ẹ̀yin òbí wa ẹ jẹ́ ká lọ lé. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ jẹ́ ká rèlé o. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Ilé ilẹ̀ wa dúró dédé. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Bí ọmọ ti ẹ o. Yorùbá lórílẹ̀-èdè Lórílẹ̀-èdè mi o. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Ẹ pín àti bẹ̀rẹ̀. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yáyáyáyá. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Yorùbá o. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá gbọ́gbọ́ lórílẹ̀-èdè mi. Yorùbá. Ẹ jẹ́ àpò anthem àti ní ká ẹpin. Anthem wa straight away. Ọwọ́ ọ̀tún mi rèé ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ lánàá pé kí n má ru ọwọ́ òsì. This is my right hand and this is how it should go. Iṣẹ́ wa ẹ̀wà orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga wáyé rí. Ìgbàgbọ́ wọn ni pé láti bẹ̀rù máa bọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àti ìrà ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ òdìdé bọ́ sípò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Thank you very much. Ìwọ ni èmi ni àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá láìkú ẹyọ kan. Mo kí yín lọ́mọdé lágbà lọ́kùnrin lóbìnrin lónílé lálejò kéré o. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa ní Facebook kò mà ní bàjẹ́ fún yín kẹ́ ẹ bá wa share tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ Yorùbá lọ́kàn ní ti tòótọ́. Má sọ pé tó o bá pin pé kò sẹ́ni tá a wò ó ìwọ tí ẹ share sínú gúrùpù tó o bá wà. Jẹ́ káwọn èèyàn tí ẹ gbọ́ kán tí ẹ gbọ́ wórógbótò tá a tún fẹ́ sọ please. Ẹ̀yin tí ẹ ń wò wá ní YouTube the same ẹ bá wa pín ẹ fi kọ́mẹ́ǹtì síbẹ̀ kẹ́ máa like love ẹ̀ àwọn tó jẹ́ pé níta à ń sọ tó ń bí nínú níta máa ń ṣe ni pé ká máa tẹ rẹ́dẹ̀ẹ́dì síbẹ̀ ká máa tẹ nǹkan burúkú sínú ẹ̀ tán bá dẹ̀ ti ń flag ẹ̀ ó ṣeé ṣe ká má rí ètò ìwò mọ́ ṣùgbọ́n tí love bá ń pọ̀ tí like ń pọ̀ ẹ discover pé wọn ò ní agbára láti overpower wa ẹ máa love ẹ máa like ẹ̀ kẹ́dẹ̀ máa subscribe ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì sọ ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì follow kẹ́ follow wa ní Facebook as well. God will bless every one of you. Èmi mọ rírì yín ní gbogbo ìpàlẹ̀ mi máa ń fi yín yangàn pé
I don't joke with my followers. I don't play with them. So kudos to you all. Ẹnìkan sọ̀rọ̀ lánàá ní Ọmọlúkà, respect our anthem. Use your right hand to salute for the anthem. Ọwọ́ ọ̀tún mi ni ẹ má gbàgbé pé bí mo ṣe kọjú sí yín ló jẹ́ kó dàbí pé ó jọwọ́ òsì. This is the right hand and this is the left hand. So tí n bá gbé léyìí, ó máa dàbí bóyá dàbí left lọ́dọ̀ yẹn. Sọ fún mi tó bá rí bẹ́ẹ̀ so that màá mọ eléyìí tí màá máa lò when next I am coming online. Bless you all. Mo sọ fún yín lánàá nínú fídíò tí mo ṣe lánàá, mo ní mò ń bọ̀ lénìí pẹ̀lú àwọn àgàndàlà ọ̀rọ̀ gbáǹkọ́gbì fìrìgìdì gbọ̀n tí mo fẹ́ gbé wá fún yín lénìí purposely torí ọ̀rọ̀ recolonization of Yorùbá land, agenda táwọn kan ní láti recolonize wa ní ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá ń sọ fún yín wípé plan ni wọ́n ní láti recolonize Nàìjíríà, ẹ sọ fún wọn pé bàbá ńlá irọ́ ni. Their plan is all about Yorùbá land and the Niger Delta, which is not my concern. Kí ìyẹn òun ṣe concern tèmi. I am not a citizen of the Niger Delta. Mi ò ń ṣọmọ ìjọ, mi kì í ṣe ìjọ, mi kì í ṣe ròbò. I am a Yoruba, pure Yoruba. Untainted blood of Yoruba is running in my vein. I am a Yoruba, and everything that concerns me right now is all about Yoruba as a nation. And good day, ladies and gentlemen. And today, I always love to have my program in Yoruba language because English language, as I have been saying this always, is a borrowed language, is a vernacular. It's not my language. Yoruba is my language. I am coming to that another topic entirely. Reason we must go back to Yoruba language. Òyìnbó mú wa lẹ́rú. Wọ́n gbé èdè wọn wá, wọ́n lè èdè tí yín ò dáa, wọ́n dẹ̀ gbé èdè tí wọ́n fún yín pé kẹ́ ẹ máa sọ, ẹ̀yin náà dẹ̀ ń lọ ẹ lọ ń kọ́, ẹ dẹ̀ ń kọ́, ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń gbéga ju èdè tí yín lọ. You look at your own language as if it is inferior to their own language, whereas they come to enslave you. Whatever your enslaver is doing, you believe in doing it even more than your own. Ẹrú, àwa ẹrú, tá aláwa jára ilé ọba bí ọ̀rọ̀ màmá wa Sophie Olúwọlé olóògbé kọ́lọ́run kó dẹlẹ̀ fún wọn. Àwa tá a jẹ́ ẹrú, you want to develop and you are rejecting your own language. You are rejecting your own culture and you want development. You want to progress. You are deceiving yourself. And tọ́ra wa jẹ́ nílẹ̀ Yorùbá ni. Tí ìdẹ́bi kankan tẹ́ ẹ ti fẹ́ tí mọ ibi tẹ́ ẹ ń lọ. Àwa tá a mọ ibi tá a ń lọ. Ó ti ẹni láàánú pé kò ságbára lọ́wọ́ wa. We don't have any power. Kò sí agbára lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí n sòtítọ́ fún yín tẹ́ ẹ bá mọ̀ lẹ́nìí. The agenda to recolonize Yoruba land has been properly planned. Mọ̀mọ́, ṣé ẹ rí gbogbo ẹ̀yin tí mo fẹ́ dárúkọ, ẹ̀yin gúrùpù tí mo fẹ́ dárúkọ nílẹ̀ Yorùbá yìí, àwọn tí mo rántí ni o. Ẹ̀yin tí mi ò rántí tẹ̀dẹ̀ mọ́ra yín sí ara àwọn gúrùpù tó lẹ́nu nílẹ̀ Yorùbá, just be rest assured that you are among those people that I'm referring to right now. Mo bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re. Àwọn èèyàn ti wà disappointed lóríṣiríṣi ọ̀nà lórí àwọn ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Ìdí ni wípé wọ́n ní tí òkété tó bá dàgbà a máa mú ọmọ ẹ̀. Yorùbá dẹ̀ pòwe kan tẹ́lẹ̀, ó ní tí erin bá ń fọn ọmọ ẹ̀ ò kì í fọn. Ayé tẹ́lẹ̀ náà ń pè yẹn bàbá. Ìdí ni wípé tí erin bá fọn tó bá kọ̀ tí ò jẹ́ kọ́mọ ẹ̀ fọn, báwo lọmọ ṣe fẹ́ mọ bó ṣe lè fọn nígbà tó bá tó àkókò fún ọmọ láti fọn. Ọmọ gbọ́dọ̀ máa lẹ́bọ̀ ṣe ń fọn, whereas àwa gan ti di àgbà, we are old enough láti sọ pé àwa gan fẹ́ fọn. And ẹ̀yin bàbá ẹ kọ̀ ẹ fẹ́ fi àyè sílẹ̀ fún àwa ọmọ yín láti fọn. Àwa dẹ̀ ń guarantee yìí wípé a máa fọn dandan ní. Ẹnìkan ò dẹ̀ nípò òun má gbogbo tiwa lẹ́nu, we will talk. The issue of the language,
It's not what I'm coming to discuss here today. I am discussing the recolonization agenda of Yoruba land. Ó ní mo wá discuss lénìí. Tí mo wá bá yín sọ, ẹni bá létí ni kó dẹ̀ gbọ́. Mi ò dẹ̀ kì í ṣe ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wo fídíò mi, kì í ṣe ẹ̀yin ni mò ń bá sọ. By the grace of God, tomorrow I'm coming for the program about the language. So, ẹ̀yin olólùfẹ́ mi kọ́ ni mo bá wá lénìí láti sọ̀rọ̀ fún, but ẹ gbọ́, ẹ̀yin náà lẹ máa share ká fi dé ibi tó yẹ kó dé. Now, ẹ̀yin tí mo fẹ́ dárúkọ wọ̀nyí, ẹ̀yin ni mo ní ọ̀rọ̀ bá sọ. Kẹ́ ẹ dẹ̀ tẹ́yẹ tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ awọ́rọ̀bọ́tò tí mo tún fẹ́ sọ. Already ọ̀pọ̀lọpọ̀ yín ló ti mọ òtítọ́ yẹn. Ṣùgbọ́n nítorí àìfi ọmọ ènìyàn ṣe, nítorí àìbìkítà ni ò jẹ́ kẹ́ ẹ sọ anything lé lórí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ̀yin ni ẹgbẹ́ tó wà lókè pátápátá tí Yorùbá ń wò gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó wà lókè. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ó bani lọ́kàn jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ni ò ní ìgbàgbọ́ nínú yín mọ́ nítorí wípé ẹ mọ òtítọ́, ẹ dẹ̀ fẹ́ sọ òtítọ́. Ẹ̀yin ẹgbẹ́ Afẹ́nifẹ́re, ẹ̀yin bàbá wa gbogbo, kọ́lọ́run kó lọ́ra ẹ̀mí yín kó jẹ́ ká gbà yín kó dalẹ̀. Mo doubt bóyá náà lè rí nínú yín tó sì lè lo 30-40 years. Comparing to àwa tó jẹ́ pé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run o, a sì lè lò even more than 60 years láyé yìí. Ọlọ́run ni o. Anybody can die at any time. But tá a bá dúró tẹ̀yìn dúró, a rí nínú àwa àwọn tó jẹ́ pé level ọmọ gan la wà fún yín. Level ọmọ la jẹ́ sí yín. So ká wá sọ wípé bó bá wu Ọlọ́run nínú àánú ẹ̀, ó sì lè lọ́ra ẹ̀mí tiwa ju ti yín lọ. Because ọ̀pọ̀lọpọ̀ yín ló ti 80, ọ̀pọ̀lọpọ̀ yín ti 90 gan, a ní 92, 93, 94, 95 nínú yín. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀ ọ́ lò kẹ́ ẹ lo 150, ẹ lè lọ. Tẹ́ ẹ bá hit 100, tẹ́ ẹ lé díẹ̀díẹ̀ lé lórí, orí ọ̀fẹ́ ni. Ẹ fi àpẹẹrẹ rere lélẹ̀ fún àwa ọmọ tẹ́ ẹ bí wọ̀nyí, fún generation wa, ẹ mú ayé le kókókókó, ẹ mú le fún wa. Kí dẹ̀ ni ìdí tẹ́ fi máa yé le kókó fún wa ni pé ẹ rí òtítọ́, ẹ sọ òtítọ́ níbi tí òtítọ́ wà. Ìyẹn ló mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá tí wọn ò ṣe ní ìgbàgbọ́ nínú yín mọ́, ẹ̀yin bàbá wa tí ẹ wà nínú ẹgbẹ́ tí wọ́n pè ní Afẹ́nifẹ́re. Nínú ìgbàgbọ́ tèmi, bàbá Awólọ́wọ̀ tó jẹ́ ẹni tí Ọlọ́run lò láti kó ẹgbẹ́ yẹn jọ tàbí láti bẹ̀rẹ̀ ẹ̀, or let me put it that way. Ìpinnu tó ní ni pé kí ayé kó rọ mẹ̀kúnnù, kó rọ ọmọdé, kó rọ àgbà, kó rọ onílé, kó rọ àlejò. Bàbá ò sọ pé kó má sọ lówó. Mo máa ń sọ, Ọlọ́run ló ti ṣẹ̀dá yẹn láti bẹ̀rẹ̀ wá. It has been existing since láti ìpilẹ̀ṣẹ̀ ni pé kẹ́nìkan ní owó ju ẹnìkan lọ. Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. There is no crime in that. But ara ò gbọ́dọ̀ ní àwọn tó kù. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ mọ òótọ́. Ẹ mọ̀ yìí pé ìyà tó jẹ Yorùbá pọ̀. Ẹ mọ̀ yìí pé Yorùbá tá a bá dá dúró pé kò sí ìyà tó fẹ́ jẹ wá mọ́. Yet ẹ ti dúró lórí pé ká dúró nínú Nàìjíríà. It's left for you. Ẹ̀yin lẹ mọ̀, ó kù sí ọwọ́ tiyín. Tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ ń lọ. Ìdí tí mo fi ń tẹnu mọ́ eléyìí ni pé ó sì ṣeé ṣe fún yín láti jókòó kẹ́dẹ̀ declare pé it is true, Yorùbá a fẹ́ dá dúró. Tẹ́ ẹ bá pinnu eléyìí, tẹ́ ẹ pe ìpàdé àpérò tó tọ́. Nípa orí ọ̀fẹ́ àti àánú Ọlọ́run, mo lè guarantee pé kò ní sí tó jẹ́ ogun débi tí wọ́n ti fẹ́ yìnbọn pa ẹnikẹ́ni mọ́. Tí ẹ̀yin Afẹ́nifẹ́re bá agree pé in tí àwọn ọmọ wa ń fẹ́rẹ̀, in tí àwọn aráàlú ń fẹ́rẹ̀, tẹ́ẹ̀dẹ̀ pé àpérò, tẹ́ẹ̀ pé àwọn who is who jòkó, tẹ́ẹ̀dẹ̀ jẹ́ ká understand pé this is what the people of Yoruba land, the citizens of Yoruba land, in tí wọ́n ń fẹ́rẹ̀, tẹ́ẹ̀ bá ṣe tí ọ̀rọ̀ yín in the whole world, kò sí gbogbo àgbáyé tí ò mọ̀ wípé ẹ̀yin lẹ wà ní forefront in the issue of either political or socio-cultural or whatever in Yoruba land. Wọ́n mọ̀ pé ẹ̀yin lẹ wà ní front.
in tí ẹ bá sọ gbogbo àgbáyé ló gbọ́, even in Nigeria, in the whole world, in tẹ́ bá sọ ní gbogbo àgbáyé dẹ̀ máa gbọ́. Ṣùgbọ́n ẹ kọ̀ ẹ fẹ́ sọ either with one reason, bóyá ó ní àǹfààní kan tẹ́ ẹ rí tẹ́ ẹ fẹ́ dìmú bẹ́ẹ̀, ẹ ní àǹfààní kan tẹ́ ṣàtẹ́wọ́ mọ́ tẹ́ ẹ torí ẹ̀ sọ pé ẹ fẹ́ kí Nàìjíríà pín. Whereas àwa ń sọ à ń tún sọ wípé tá a bá pín, ìyẹn ò sọ Yorùbá di ọ̀tá nọ́ọ̀tì, ìyẹn ò sọ Yorùbá di ọ̀tá Ìgbò. We can still be a friends, we can be allies. Gẹ́gẹ́ bó ṣe rí nígbà kan rí. Ń bá wa dáyé báyìí ni ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, ìtàn tẹ́yìn náà sọ táwa dẹ̀ gbọ́. Àwa tẹ́ sọ̀kan fún àwa òun ṣàkúrí àdẹ̀ ń ṣàpọ̀dà. I understand that digest yẹ, àdẹ̀ mọ ìtumọ̀ tó ń jẹ́ wípé Western region wà láyé ọ̀tọ̀. Wọ́n ń dá ìjọba tí wọ́n ṣe. Wọ́n ń dá gbogbo nǹkan tí wọ́n ní. Tó fún wa ní oore ọ̀fẹ́ láti ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ilẹ̀ Áfíríkà tá a jẹ́ number 1. Afẹ́nifẹ́re, ire owó, Afẹ́nifẹ́re, ire ọmọ, Afẹ́nifẹ́re, ire àlàáfíà. Àlàáfíà yẹn dà, ọmọ náà dà, owó yẹn dà, ẹ̀yin Afẹ́nifẹ́re. Ẹ jẹ́ káwọn èèyàn trust yín mọ́. I remember ní 1999 nígbà tí democracy padà, and that is when I started politics, or let me say that is when I started voting. Nígbà yẹn mo bẹ̀rẹ̀ sí ní lọ pàdé, wọ́n ń ṣe pàdé AD, Alliance for Democracy. Mo attend. Ìtàn sọ́ngbà yẹn tí gbogbo èèyàn sọ is Afẹ́nifẹ́re, wọ́n ní ire owó, Afẹ́nifẹ́re, ire ọmọ, Afẹ́nifẹ́re, ire àlàáfíà. Kò sí ẹgbẹ́ kankan nílẹ̀ Yorùbá tó ti taratara tó dìde táwọn èèyàn mọ̀ tó dàbí ẹgbẹ́ Afẹ́nifẹ́re. Trust tán ní nínú ẹgbẹ́ yẹn láti ìgbà bàbá Awólọ́wọ̀ wá, òun ni wọ́n sì pàpà lọ mú jáde tí wọ́n fi support, and that is the reason tí bàbá wa Olúfàlàyé tó fi já wọn ló win hands down ní gbogbo ilẹ̀ Yorùbá, every local government, everywhere in Yorùbá land ní 1999 election. But today, where is that trust? Ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re. Tẹ́ ẹ bá sọ pé ẹ fẹ́ kí Yorùbá jáde lára Nàìjíríà tàbí ẹ fẹ́ kí Nàìjíríà kó pẹ́, ẹ jáde, you owe us an explanation about this. Afẹ́nifẹ́re, ẹ jáde kẹ́ ẹ wá sọ ìdí tẹ́ ẹ fi sọ pé ẹ fẹ́ ká pín yẹn. Ẹ jáde ẹ sọ fún àwa ọmọ Yorùbá, àwa ọmọ yín tẹ́ ẹ bí tẹ́ ẹ fẹ́ fi ayé yẹn sílẹ̀ fún yìí. Come out and tell us. We are not praying for your death. Ní kẹ́ ẹ kú wẹ́rẹ́wẹ́rẹ́. Àdúrà wa ni pé kí Ọlọ́run grant Yorùbá nation yẹn fún wa lójú ẹ̀mí yín. Kẹ́yìn fúnra yín wá rí bá a ṣe fẹ́ ṣe nation yẹn. Kẹ́ ẹ rí nínú ẹ̀fẹ́ kó tó di pẹ́ lọ. Kẹ́ ẹ wá máa regret pé tó bá ṣe pé ẹ mọ̀ ni. Kẹ́ ẹ ti agree ká lọ tipẹ́tipẹ́. Àdúrà tèmi gẹ́gẹ́ bí ẹnì kan gbà nìyẹn. I'm not praying for your death. So don't think I want you dead. No. That is for you, Afẹ́nifẹ́re. Yoruba Council of Elders, you are part of them. Ẹ mọ̀ra yín. Yoruba Council of Elders, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Council of Elders nílẹ̀ Yorùbá, where are you? Níbo lẹ wà? Tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ bẹ́ sòtítọ́. Ẹ̀yin ìlànà ọmọ Oòduà ẹ ti ẹ̀ ń gbìyànjú ṣe bẹ́ẹ̀ yín agitate pé ká dúró. But ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lénìí lórí recolonization agenda of Yorùbá land yìí ó kàn yín náà. Ìlànà Yorùbá Global Directorate ó kàn yín o. OPC ó kàn yín, Oòduà People Congress. Àgbẹ̀kọ̀yà ó kàn yín. Yorùbá One Voice ó kàn yín. Yorùbá Summit Group or whatever they call ó kàn yín. Yorùbá lawyers, ẹ̀yin lọ́ọ̀yà ilẹ̀ Yorùbá ó kàn yín either state by state tẹ́ ẹ̀ bá ní ti Yorùbá ẹ̀yin náà nu ẹ̀dìyẹ tó sun tí ò tọ̀ ó ara ẹ̀ ló wà ẹ̀yin lẹ́mọ̀. Mbájọ́ kan lọ́jọ́ kan tí wọ́n kóra wọn jọ táwọn náà ti kóra wọn jọ tán láwọn ní Northern Bar Association ẹ̀yin náà ò ṣe ní Yorùbá Bar Association. It's not for you, ara yín ló wà. Oòduà Group of Companies or Wema Board whatever tẹ́ ń porúkọ yín ọ̀rọ̀ ti yín special tí ẹ̀ ní mò ń mú bọ̀ lọ́tọ̀ mo mọ̀ pé they are still is part of
àwọn Afẹ́nifẹ́re náà ló wà lára àwọn tó ń control ẹ̀. Mo tún ń bọ̀ lórí Wema board lórí Oòduà group of companies. Mo ń bọ̀ lórí yín, special program kan ń bọ̀ fún yín. Ibo lẹ fi gbogbo dignity yín, ibo lẹ fi sí? Gbogbo iyì àti ẹ̀yẹ tí company yẹn ní, ibo lẹ fi gbogbo ẹ̀ sí? Mo ń bọ̀ lórí yín o. Special program. Now, all our royal fathers, over to you. Ó ti ẹ̀ jẹ́ pé àwọn kan tí ẹ ti message lóṣìṣì, don't involve royal fathers, which also I don't want to involve them. But at the same time, ṣá lè sọ̀rọ̀ Yorùbá ká má sọ̀rọ̀ àwọn ọba ni. Ká gan ni Yorùbá gan bí kì í ṣe àwọn ọba wa. Ṣùgbọ́n ó bani lọ́kàn jẹ́ wípé àìfẹ́ sọ̀rọ̀ àwọn ọba wa ó ń bu iyì àwọn ọba wa, ó ń bùkù lọ́pọ̀lọpọ̀. Mo gbóṣùbà fún orí adé kábíyèsí ọba orílẹ̀ Igbọ́n. Mo gbé òṣùbà fún kábíyèsí yẹn wípé ọba ni. Tó bá sùn lẹ́ni tó pajúdé tí ò la ojú yẹn mọ́, aya sọ nípa tiẹ̀ pé bàbá yìí sọ òtítọ́. Ẹ̀yin kábíyèsí, èmi ti ṣe program, mo ti sọ pé all of you are victims in this matter, but does that stop you of speaking the truth? I don't think that should stop you. Láti sọ òtítọ́, gbogbo yín lẹ mọ̀ òótọ́. Gbogbo ẹni tó wà ńlẹ̀ yìí kò sí nínú yín tí ò mọ̀. Ṣùgbọ́n ẹni tó ń fà á ni wípé tẹ́ ẹ fẹ́ fi sòótọ́ ni pé lọ́nà kan tàbí ìkejì gbogbo yín lẹ níbi tẹ́ ẹ ti ń jẹ nínú Nàìjíríà yẹn. Ilé ń jẹ yẹn ẹ fẹ́ jọ̀wọ́ ẹ̀ lọ́wọ́ lọ. Olórin kan Elijah Akitunde ó ní túwọ́ ẹ̀ lára ẹ̀ jẹ́ kó máa lọ. Tó o bá túwọ́ ẹ̀ lára ẹ̀ kò sí bí Ọlọ́run ṣe máa gbà ẹ́. Tẹ́ ẹ bá jáwọ́ lórí ọ̀rọ̀ ohun tẹ́ ń jẹ ní Nàìjíríà, kò sí bí development àti true colour tó yẹ kí ilẹ̀ Yorùbá wà, kò sí bó ṣe fẹ́ jáde. Kò lè jáde láíláí because ìtẹ́ ẹ dìmú yẹn èèyàn kì í jẹ méjìlá bá àlàdé ẹ lè dibẹ̀ mú kẹlẹ́ fẹ́ fight fún Yorùbá láyé, you can't do it. Yorùbá Governors Forum, gbogbo yín ni mo ń bá sọ̀rọ̀, both current governors and former governors. Ọ̀rọ̀ ikàn yín o. All Yorùbá ex-military officers, ọ̀rọ̀ ikàn yín. Màá dúró ń bẹ̀ ná. Ǹjẹ́ gbogbo yín? Ǹjẹ́ a rí nínú yín tó tiẹ̀ dìde rí? Gbogbo owó tí Nàìjíríà ń yá kò sí ní nǹkan tèmi mọ̀ tó dá mi lójú ni wípé kò sí bó ṣe fẹ́ yá owó wàá mí kíní kan tó yìnbó ń pè ní collateral. That collateral yẹn kí ni ǹjẹ́ ẹ béèrè, ǹjẹ́ ẹ ṣe ìwádìí pé kí ni collateral tí àwọn Nàìjíríà fi ń yá owó tí wọ́n ń yá wọ̀nyí? Tí mo dẹ̀ mọ̀ pé gbogbo yín lẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló mọ̀ collateral wọ̀nyẹn. Bóyá lẹ mọ̀ wípé China, they are planning to recolonize, to take over Africa as a whole because they are getting overpopulated in their area. So therefore, they are looking for somewhere to build a new town. My guarantee you, any moment from now, in the very nearest future, very, very near, any moment from now, discover you will discover that Chinese have settled down there. One settled síbẹ̀, one dead. If they are the town, one at the Chinese village. You cannot do anything. Ní òfin láti lé wọn because they borrow you money. Wọ́n fún yín ní lóònù, wọ́n dẹ̀ ti fi gbogbo ẹ̀ dúró. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ bàbá ẹ sọ̀rọ̀. I was even told that the seaport in Lagos have been used as a collateral. The airport, I will guarantee you, pé tó bá dé level kan, Chinese will come and take over everything. It happens in some countries in Africa. Zambia, for example. Chinese yá wọn ní owó, wọ́n mọ̀ pé wọ́n nílé fún. Wọ́n dẹ̀ rí Zambia, wọ́n rí mineral resources tó sodo síbẹ̀. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Zambia ló ń ṣẹlẹ̀ ní Republic of Congo.
and some other African countries. But Zambia ò rówó san, Chinese take over their police, their central bank, their railway, and some other things like that. Nígbà tí wọ́n bá ti take over central bank tí wọ́n gba ọlọ́pàá mọ́ wọn lọ́wọ́, ẹjọ́ kí ló kù? Tí Chinese bá ṣẹ̀, ọlọ́pàá wo lẹ fẹ́ fi mú? When Chinese is the Inspector General of Police of Zambia, is coming gradually to Nigeria. Àwa ń sọ eléyìí torí ẹ̀yin bàbá táwa ń ṣàlàyé ọ̀rọ̀ fún, but lójú ti yín a jẹ́ oníjàgídíjàgan èèyàn ni lójú yín. Whereas à ń sọ àwa kẹ́yìn bí àsìkò tí yín yàtọ̀ sásìkò tiwa. Àsìkò tẹ́ ẹ bí àwa, àsìkò tí ọpọlọ ṣí sílẹ̀ ni. Tó jẹ́ pé àsìkò 5G, àsìkò 4G, 5G, internet, gbogbo ẹ̀ ló ń fa internet tó connect. Tí network yẹn ń wọlé. So we know what is going on. Let me tell you, ẹ̀yin bàbá gbogbo tí mo ti mention. Tẹ́ ẹ bá fẹ́, tẹ́ ẹ bá kọ̀, tí Chinese bá pinnu báwọn ń bọ̀ ní Nàìjíríà wọ́n fẹ́ wá take over. Bóyá due to inability to pay the loans. Tí wọ́n bá fẹ́ take over Nàìjíríà, mo fẹ́ bí yín ní ìbéèrè. Kí ló wà ní Sokoto tán tí Chinese fẹ́ lọ take over? I am asking you this question. Ẹ̀yin bàbá mi gbogbo. Kí ló wà ní Sokoto tán fẹ́ take over? Kí ló wà ní Kano tán fẹ́ take over? Kí ló wà ní Zamfara bí tó wà ní gbogbo ẹ̀ tán fẹ́ take over? Oh, thank God they have gold in Zamfara. Thank God. But the gold in Zamfara, compare it with the gold we have in the southwest. Tí ẹ bá mọ research táwọn èèyàn ti ṣe oyè ìlú tí gold wà ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ báyìí kò less than 10. Àwọn ìlú tó ní gold lọ́wọ́lọ́wọ́ báyìí ní ilẹ̀ Yorùbá kò less than 10 different ìlú tí ò dẹ̀ ń ṣe small deposit of gold ló wà ń bẹ̀, large deposit. Tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ eléyìí làwọn Chinese ti ń take over tán ti ń wà. Táwọn ọba wa dẹ̀ mọ̀ ṣùgbọ́n torí tán fún wọn jẹ tí wọ́n kọ̀ tí àwọn sọ òtítọ́. I am telling you this because the Chinese is coming, either you like it or not. Wọ́n ń bọ̀, wọ́n dẹ̀ máa wá take over. Ètò mi ṣe ń sọ ilé ni pé àǹfààní kò sí orílẹ̀-èdè tí ò láǹfààní tiẹ̀. Àwọn náà ti láǹfààní tiwọn, wọ́n ní nǹkan tán lè fi ṣòwò, wọ́n ní nǹkan tán lè fi ṣọ̀rọ̀. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín wípé ibi tó bá tutù ní Chinese àfẹ́ bà sí o. Ẹ mọ̀ Chinese dáadáa pé in terms of technology they are very advanced. Wọ́n gùdù gan orí wọn pẹ́ dànù. Tó bá ń bọ̀, target wọn láti wá take over ní Nàìjíríà will be the southwest and the south. Because of two things. One, the mineral resources tó sodo sí southwest àti south. Two, because of their shoreline, the coastline we have in the southwest and the south. Omi wa, òkun wa. Ìyẹn jẹ wọ́n lógún ju any other thing lọ. Tó o bá ní take over anything, wọ́n á take over omi yẹn lọ́wọ́ wa. Tó bá dẹ̀ ti take over omi yẹn, already they have take over the whole country. Because tí ibẹ̀ yẹn bá cease láti ṣiṣẹ́ lẹ́ni, Nigeria will be no more. Ẹ̀yin bàbá tá à ń sọ fún ẹ mọ eléyìí o. Wọ́n yá owó continuously. Kò sí nínú yín tó sọ̀rọ̀ o. The worst part of it ni pé owó tán ń yá òun mélòó nínú ẹ̀ náà wá ná sílẹ̀ Yorùbá fún yín. Aláwọn apọ̀dà òpònú àwọn ọmọ Yorùbá tó jẹ́ politician tó wà lókè o, a rí nínú wọn tó jẹ́ minister o, tí ayé ẹ̀ wọ́ tí ò ní ṣe rere láyé. Kò sí ọ̀nà kankan nílẹ̀ Yorùbá tó dáa. Ìbàdàn, Ìṣàgámù, sí Lagos, more than 20 years náà ti ń ṣe, wọn ò parí ẹ̀. Kò sí federal road ní the whole southwest tó wà tó dáa tó lè sọ pé mo fẹ́ drive 1 hour láì wọ gallop ò lè rí. Ọmọ wa wà ń bẹ̀ o, ó wà láwọn tó bọ̀ wọ́n lùwé yẹn tán fi ń sàn yìí o, tán fi ń gba lónù wá o. Wọ́n dẹ̀ ń gba lónù yẹn, wọ́n fi ń bíùdì ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, wọ́n fi ń establish ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, wọ́n fi ń kọ́ refinery sí ọ̀dọ̀ wọn lọ́hùn-ún, wọ́n fi ń ṣe reluwé lọ sọ́dọ̀ wọn. Ó ti yẹ kó yé yín bẹ́yìn.
and yet ẹ̀yin bàbá wa ẹ sọ̀rọ̀ ẹ pa àwọn tẹ́ pè lọ́mọ yín tó wà ń bẹ̀ tí wọ́n wà ń bẹ̀ tó pera wọn ní mínísítà tó pera wọn ní kinní kankan níbẹ̀ ẹ pè wọ́n kẹ́ sọ fún wọn pé kí ló ń ṣẹlẹ̀. Ìwọ̀nba ni education tèmi mọ̀ lọ́dọ̀ tiyín, but what is education? Kí ni education? So ọ̀tọ̀ ni when you are talking of education, I don't believe some people tell you wò pé wọn ò lè education. I don't believe they don't have education. They do. The only difference was that they don't have Western education. Western education is different from Yoruba education. Yoruba education don't pè ní ẹ̀kọ́ ilé. Wọ́n kọ́ àwa dẹ̀ gbọ́ àgbẹ̀kọ́. A lè má ní formal education àbí Western education tẹ́yìn sọ. A lè má ní. But àwa àgbẹ̀kọ́ ti lé wọn kọ́ wa mo dẹ̀ ní standard home education. Which is number one to live this life peacefully. Tó gbọ́dọ̀ jẹ́ nǹkan tó gbọ́dọ̀ múlò. Western education in tó kọ́ wa ojú ẹ̀kẹ́tẹ̀ fi yẹn lẹ̀. Ṣùgbọ́n tí mò ń gbìyànjú láti sọ ni pé àwọn eléyìí wọ́n ní tó ń pè ní Western education ó yé dẹ̀ yé wọn dáadáa. Ṣùgbọ́n kí ni dé tí gbogbo wọn pátápátá tí wọ́n rí òótọ́ tó ń lè sọ torí tán fẹ́ jẹ, for God's sake. That seat of presidency was meant for only one person. Tí Tinubu bá ń sáré pé òun fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì tó torí yẹn kọ̀ tí ò sòótọ́, tí Fáyẹmí àbí Fáṣọlá rádà tó fẹ́ ṣe pírẹsidẹ́ǹtì tó rí òótọ́ tó kọ̀ tí ò sòótọ́, ṣó yẹ kí Fáyẹmí náà rò òótọ́ nílẹ̀ kó kọ̀ kó má sọ. That seat is only meant for only one person. Whereas the question is this: is presidency the solution to Yoruba problem? Ask yourself this question. Is presidency the solution to the problem in Yoruba land? Ó wà lọ́dọ̀ bàbá mi kan láìpẹ́ yìí mo ṣàlàyé fún wọn mo ní bàbá. Àfi tí a bá fẹ́ parọ́ nínú presidency gangan Aso Rock mi ò mọ ẹ̀yà tó lè wọbẹ̀ tó lè ní freedom láyé àti ọ̀run. Kán lọ gbé ẹ wá pé kó wá ṣe president kó wọnú Aso Rock yẹn kó gbé bẹ̀ ó lè ní freedom. It has been wọ́n ti ordain ẹ̀ wọ́n ti cast ẹ̀ síbẹ̀ wípé the Fulani will rule. I will continue to say this, and this is the truth tí gbogbo yín mọ̀. Mo ń sọ mò ń tún sọ. Bóyá ó dẹ̀ lọ́nà tẹ́ fẹ́ fi láyé wa tí ò tí yé wa, then let us know. Tí Tinubu bá di president lẹ́nìí, àṣẹ wo ni Tinubu fẹ́ pa lọ́dọ̀ àwọn tó wà ní National Assembly? Tinubu is good in politics. Ó mọ bó ṣe ń play, ó lè ra àwọn kan. But mo fẹ́ guarantee yín pé àwọn Fúlàní tẹ́ ń wò yẹn ò kì í ṣe Yorùbá náà lè rà. Ẹ lè ra Fúlàní. They have their mission. And they will fulfill it. They will take any step to fulfill it. Ẹ lè ra Fúlàní láyé àti láéláé fún àbàdà. They are more than you. Tẹ́yìn àti Ìgbò bá papọ̀ pé ẹ jẹ́ ká jọ jà á. Ma guarantee wọ́n sì pọ̀ jù yín. Both the south, the southeast, the southwest, tẹ́ ẹ bá pa gbogbo yín pọ̀, you are 17 states. Àwọn ọ̀dẹ̀ jẹ́ 19. So wọ́n pa jù yín lọ. Ní governors forum, wọ́n pa jù yín lọ. Ní senate, wọ́n pa jù yín lọ. Ní reps, wọ́n pa jù yín lọ. Minister, wọ́n pa jù yín lọ. Every aspect, wọ́n pa jù yín lọ. Ọ̀nà wo lẹ fẹ́ fi fight wọn? Military, wọ́n pa jù yín lọ. Police, wọ́n pa jù yín lọ. No, tell me. Kí lẹ fẹ́ fi fight yẹ? Ọ̀nà wo ni Tinubu fẹ́ gbà tá fi sọ pé òun fẹ́ pa àṣẹ? Tó bá lo agídíjù assurance wà yìí pé wọ́n á gbébọn jáde, wọ́n á lo power wọn, the veto power, wọ́n á signal síra wọn, wọ́n á wọlé, wọ́n á ṣe nǹkan tó yẹ kán ṣe. Tó bá rí i pé wọn ò rí Tinubu impeach. If by mistake Tinubu was the president, tí wọn ò bá rí impeach, máa guarantee yìí tó bá try ẹ̀ tó ò rí impeach, wọ́n á lo force of the military.
by then Tinubu á mọ̀ pé òun kọ́ ni chief á mọ̀ pé òun kọ́ ni chief and commander in the armed forces ìgbà yẹn ló máa mọ̀. I'm just saying this because mi ò sọ pé Tinubu di president mo fi ṣe àlàyé fún yín ni. Just for you the Yorubas to think. Orí wa ò gbálẹ̀ kò sẹ́ni tí nǹkan dáadáa ò wù. Ewúrẹ́ kò sọ pé òun ò bá àgùntàn ṣọ̀rẹ́. Àgùntàn ló lọ́mọ ìyá àwọn òbí dúdú. Look at the situation on the ground and you expect àwa wọ̀nyí ẹ̀ ń ra hardship lẹ̀ ń rà sílẹ̀ fún àwa ọmọ tó ń bọ̀ yìí. Hardship lẹ̀ ń rà ẹ tiẹ̀ wá ṣe rí ibi tí mò ń lọ ni wípé the Chinese wọ́n ti make up mind wọn. Mo ti ṣe findings mi débẹ̀ gẹ́ wípé àwọn people yẹn they are looking for somewhere to dominate. Wọ́n wá bí tán fẹ́ wá máa tẹ̀dó sí nítorí wípé ọ̀dọ̀ wọ́n ti wà overpopulated ibẹ̀ yẹn ò gbà wọ́n mọ́. Òun ló ṣe ń gbìyànjú láti jáde one or two láti rí wípé àwọn dominate. So wọ́n ń gbìyànjú ní gbogbo ọ̀nà. Okay. So gbogbo ọ̀nà náà fi ń gbìyànjú àti take over ilẹ̀. Wọ́n need ilẹ̀ seriously. Ibi tí ó lé wọ́n dẹ̀ pọ̀ dé tójú kòkòrò China pọ̀ dé. Tí wọ́n bá ti ń bọ̀, wọ́n bá ti rí àwọn nǹkan àlùmọ́nì tẹ́ níbẹ̀ náà máa dojúkọ kó. Ẹ jẹ́ wá sọ àṣírí kan fún yín. There was a new seaport in Lagos. Nígbà tí mo ṣe findings mi débi tán ṣe ẹ bá mi pín mẹ́sẹ̀gì please God will bless you. Ẹ̀yin tẹ́ wà ní YouTube ẹ máa pín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tí Facebook ẹ máa pín. Kò ní bàjẹ́ fún yín. God bless you. Now nígbà tí mo ṣe findings seaport tuntun tán ṣẹ̀ṣẹ̀ ṣe sí Lẹ́kì yẹn. Inú mi dùn mo ní Yorùbá náà máa tún rí nǹkan. Gbà tí máa ṣe findings mi. About 75% of that seaport belongs to the Chinese. Chinese. This is a seaport tí wọ́n ti estimate pé at least in a year will generate nothing less than 70 trillion naira. Which is approximately like 70 no, what is 70 trillion? I'm talking about $70 billion rather. $70 billion. At least pé seaport yìí kò powó wọlé lọ́dún wọ́n á pa $70 billion. 75% of that seaport belongs to the Chinese. Ẹ̀yin bàbá mi ẹ lọ ṣe findings kẹ́ wá nàka pé Ọmọlúkà olè onírọ́ nìyẹn. Kí ni ibo lẹ́yìn Afẹ́nifẹ́re wà nígbà tó ń ṣerú nǹkan bí eléyìí? Ẹ̀yin tẹ́ ẹ nílẹ̀, ẹ̀yin Afẹ́nifẹ́re tẹ́ ẹ dúró sí ipò bàbá fún wa. Kí ni impact yín lórí ẹ̀ nígbà tí wọ́n take irú decision yẹn? It's in the constitution of Nigeria pé gbogbo shoreline pàpátá federal government ló ní. Gbogbo yín lẹ fọwọ́ lẹ́rán tẹ́ ẹ̀ wòran. Yet ẹni kọ́mọ náà ọmọ Yorùbá kó lọ ṣe president kó bẹ̀rẹ̀ sí ní lo constitution tó sọ wípé kán gba gbogbo ilẹ̀ yín fún federal government yẹn ẹni kọ́mọ Yorùbá lọ bẹ̀ kó náà lọ ṣe. Ẹ̀yin bàbá wa ẹ jẹ́ káwọn èèyàn trust yín mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹni kan I don't even trust you again. I don't trust you again. Ẹ lọ this is ṣe rọrọ tó wà lẹ́yìn ẹ̀yin náà lẹ pòwe wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Ẹ ṣe gbé ọ̀rọ̀ tiwa kẹ́ ẹ gbèrò díẹ̀ pẹ̀lú tiyín. And I've said it earlier. Tó bá ní ìdí tẹ́ fi ròyìn pé a ní lọ kúrò ní Nàìjíríà ó mì pé ẹ jẹ́ wá ní explanation yẹn. You owe all an explanation about that.
ẹ jẹ́ ká a fẹ́ mọ ìdí ẹ̀ tẹ́ fi lérò pé ẹ fẹ́ ká lọ. èmi ń sọ eléyìí torí wípé kí ni majority gbogbo resources wa nílẹ̀ Yorùbá was being controlled by Chinese. There was a place in Abeokuta, mineral resources kan wà ńbẹ̀ tí wọ́n ń wà jáde ńbẹ̀, Chinese ló dominate ẹ̀. Ọmọ Yorùbá tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ níbẹ̀ nígbà tí wọ́n expect ẹ̀ wọ́n á mú balẹ̀ ni neat lórí ilẹ̀ bàbá wa ni o. Ẹ̀yin bàbá Afẹ́nifẹ́re ìwádìí wo lẹ ṣe lórí ẹ̀? Ẹ̀yin gbogbo ẹgbẹ́ Yorùbá Council of Elders ìlànà gbogbo yín Àgbẹ̀kọ̀yà kí ni finance yín lórí eléyìí? There was somewhere in Ìjẹ̀bú which I have visited. Wọ́n ń pè bẹ̀ yẹn ní Ìmọ̀sàn. Tẹ́ ẹ bá dé Mọ̀sàn, ẹ mọ̀ pé Ọlọ́run kẹ́ ìran Yorùbá. Ibi tá ti ń wa góòdù níbẹ̀ was dominated by Chinese. Wọ́n ti cause damages sí ìlú yẹn débi wípé Ìjẹ̀bú gan ò safe bọ́n ṣe wà lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin bàbá, go there and do your research and tell me I'm a liar. Ẹ lọ ṣe research yín. Apá kan wà ní Iléṣà tí góòdù wà tó ti ń wa góòdù. Ẹ̀yin bàbá, ẹ bẹ́ẹ̀ mọ àwọn tó dominate ibẹ̀. It is the Chinese. Ẹ dẹ̀ fọwọ́ lẹ́rán ẹ̀ ń wòran. Ṣé mo pé ìdí táwa fi ń ja ìjà yìí? Àwa mọ̀. It is coming to a level now. Chinese agbowó wá fún ẹ̀yin bàbá wọ̀nyí. Ádámọ̀ pé ẹ máa gbà á. Ẹ ṣẹ̀ máa gbarú ẹ̀. Wọ́n á gbowó wá fún yín pé ẹ má jẹ́ kí Nàìjíríà pín. It is better you do it together. Wọ́n á pollute mind, wọ́n á brainwash yín. Tí wọ́n bá ti brainwash yín dáadáa, inú yín náà á dùn ẹ̀ gbowó. Chinese wọ́n ní owó yẹn tó à. Wọ́n ní tí wọn ò ní ní ilẹ̀. Wọ́n ní kíníkà owó ni wọ́n ń pè é. Tá a bá rọ́ba, tí wọ́n bá wọ ọba yẹn ṣoṣù pé lè lẹ́nu. Tó bá yẹ ká gbé 1 billion naira fún, wọ́n á gbé 1 billion yẹn fún. Ẹ mọ̀, ẹ jẹ́ kí wá sọ àwọn ọ̀rọ̀ kan fún yín kó tó di pé mo round up. Yorùbá, ilẹ̀ Yorùbá yìí, àwa la ní o. Mo dẹ̀ ń sọ orí òun ló mọ ibi tó lè dáni sí. Orí mi àpérè, orí mi àpésìn. Orí tí mi ìbá máa bọ káfòrìṣà lẹ̀ orí mi o. Ìwọ náà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ó mọ̀ pé orí yìí ó wù ẹ́, ó wù orí yẹn sùnsùn tó dá ẹ sí ilẹ̀ Yorùbá pé kò jẹ́ ìran Yorùbá ni. Orí ò dẹ̀ ṣe mistake. Ọlọ́run ò ṣàṣìṣe tó fi dá ẹ pé kó jẹ́ ọmọ Yorùbá, tó dá ẹ sílẹ̀ Yorùbá. Ọlọ́run ò ṣe dá mi kí n jọmọ Ghana, kò ṣe dá mi kí n jọmọ Amẹ́ríkà. What is new about that? Pé Ọlọ́run dá mi, I'm a citizen of America. So citizens of America and citizens of Yoruba land, what is the difference? I'm a human being. Wọ́n lọ́pọlọ, mo ní ọpọlọ. As a matter of fact, according to research, ọpọlọ ti wá gan ó tún high gidi ju ti wọn lọ. There is probability that our IQ is more higher than theirs in America. So kí wá ní mo fẹ́ máa sọ pé ó ṣe ti pé mo fẹ́ ti I am proud to be a Yorùbá. Ilẹ̀ wa ni wọ́n ń gbà lọ o, ẹ̀yin lẹ́dẹ̀ ká wa lọ́wọ́ kọ ẹ̀yin bàbá gbogbo wọ̀nyí. Tẹ̀ ní rárá. Ẹ̀yin lágbẹ́nu sọ, ẹ̀yin lẹ̀ ń sọ̀rọ̀ fún wa. Then speak now, talk, speak before it's too late. Mo sọ̀rọ̀ kan ṣáájú, ẹ̀yin olórí wa wọ̀nyí, tẹ́ ẹ bá jókòó tẹ́ ẹ fẹnu kò wípé tó àwọn ọmọ wa sọ wípé Yorùbá nation náà ń fẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ tí o, even we can
ẹ̀yin tẹ́ jẹ́ leaders ẹ lè ṣe meeting pẹ̀lú àwọn governors ilẹ̀ Yorùbá kẹ́ ẹ sọ fún wọn kẹ́ ẹ ṣe internal referendum láàrin ọmọ Yorùbá, internal referendum kẹ́ ẹ fi seek opinion àwọn aráàlú bóyá lóòótọ́ náà wish láti lọ, internal one kẹ́ ẹ ṣe nínú ilẹ̀ Yorùbá nìkan fúnra ẹ̀ á jẹ́ agreement láàrin gbogbo àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá, wọ́n á ṣe láti seek opinion àwọn aráàlú. Má guarantee pé tẹ́ bá fòtítọ́ tẹ́ fi follow ẹ̀, má guarantee wípé tẹ́ bá máa rí result yẹn 95% la vote pé it is time for Yorùbá to leave. Má guarantee yín. Tẹ́ bá fi òtítọ́ sí ntí mo mọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ èyí leaders yìí gan lẹ wíṣì pé kí Yorùbá lọ ṣùgbọ́n ìjẹkújẹ ń tẹ́ ń jẹ òfẹ́ jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ a mọ̀ a rí nínú reaction yìí ẹ fẹ́ kán lọ ìjẹkújẹ òfẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí dẹ̀ ní tó jẹ́ pé inú ń bí aníṣerú Sunday Ìgbòho yìí láwa máa ṣe leader fún mi ni irú ẹ̀yẹn lẹ́ni tí ò lè sọ òyìnbó tí ò gbóyìnbó tí ò kàwé láwa ṣe leader fẹ́mi so therefore I can't follow him. Kò tí tó táìmù tí Yorùbá máa dá dúró tẹ́ máa gbọ́ lẹ́nu irú wọn nìyẹn a ní kò tí tó táìmù tí Yorùbá máa dá dúró. Bàbá wa kan ló sọ̀rọ̀ ó fi Jephthah ó fi ṣe example God can use anybody to liberate a nation kò sí ẹni tí Ọlọ́run ò lè lò àní ta ló mọ David nílẹ̀ Israeli nígbà tí Ọlọ́run gbé dìde tọ́lọ́run lò who is Jephthah àwọn èèyàn lè lọ àwọn ọlọ́mọ àlè ní according to bí bàbá wa yẹn ṣe àlàyé ẹ̀ fún mi dáadáa ó ti yé wa yí pé Jephthah jáde ó di alárìnkiri èèyàn ó di tọ́ọ̀g pẹ̀lú bó jẹ́ tọ́ọ̀g Ọlọ́run lọ mú wa ó lò fún Israeli dáná Ọlọ́run ò lè lò wáì tó ṣe gbéra ẹ̀ga ju bó ṣe mọ lọ tó ṣe rẹ́ra ẹ̀ sílẹ̀ pé Ọlọ́run ló pé Ọlọ́run ló rán níṣẹ́ kó o gbà fún. He's not even telling you to come and dúró sábẹ́ òun tí ó sọ fún ẹ pé kó dúró sábẹ́ òun ni. What he's asking from you is that let us unite and fight this battle together. And ọkùnrin ọlọ́kùnrin ò pariwo fún war ẹ jẹ́ ká jọ sọ lásọyé ká máa lọ káwa ṣe tiwa. Ẹ̀yin tẹ́ ẹ kàwé bó ṣe lè gbé ọ̀rọ̀ tiẹ̀ kalẹ̀ ó yàtọ̀ sí ẹ̀yin tẹ́ ẹ kàwé. Ìwé òyìnbó ni Sunday Igboho kà but he has high IQ and local education. Ó ní ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ kàwé yẹn gan lẹ́ẹ̀lẹ̀ withstand Sunday Igboho tá a bá ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n ẹ̀ lè dúró lẹ́gbẹ̀ẹ́. Ẹ lè dúró lẹ́gbẹ̀ẹ́ tá a bá ní ká mú ọ̀rọ̀ ọlọ́gbọ́n jáde pẹ̀lú gbogbo ń tẹ́ ẹ kà níwèé you cannot withstand him. Òun ká ọpọlọ ó ká ọgbọ́n ó dẹ̀ ní ẹ̀kọ́ ti ilẹ̀ Yorùbá tó tọ́. Ó lè má ní western education gẹ́gẹ́ bí mo ṣe sọ. Ẹ̀yin ni àtẹ̀yìn àti níní tẹ́ ẹni yẹn kí láǹfààní yín. So àwa ń bẹ̀ yín ni ẹ̀yin bàbá. Èmi o gẹ́gẹ́ bí ẹnìkan Ọmọlúkà o mi ò gbàdúrà ogun o mo dẹ̀ ń tẹnu mọ́. Ṣùgbọ́n tí n bá sọ pé mi ò gba àdúrà ogun mo máa ń ta òwe kan pé yíyọ gínígíní ọlọ́gìnní tójó kọ́ ẹnu ní sáà fún o. Tá a bá láàgbàdúrà ogun ẹ má rò pé ẹ̀rù ló ń bà wá ẹ má rò pé ojo ló ń ṣe wá o kì í ṣojo o. Tá a bá jagun rí lójú tiwa mo gbọ́ ìtàn ẹ̀ mo dẹ̀ wò mo mọ ìtàn mean by war níbi tí ọlọ́mọ ò ti ní mọmọ tí aláya ò ti ní máa ya tẹ́lọ̀ mi àsáré tá gbàgbé pé ẹsẹ̀ òun ti jábọ̀ tá sì máa sá lọ àwa understand it but yet to avoid war la ṣe ń bẹ ẹ̀yin bàbá tẹ́ ẹ sì lè sọ̀rọ̀ yìí pé kí àkókò yín tó expire ẹ sọ̀rọ̀ jáde ká lè sọ nípa ti yín o. Chinese is taking over our land o. Wọ́n ti gba ilẹ̀ Yorùbá o. Àwọn ará gbígbọ́n o wọ́n ti fi ilẹ̀ Yorùbá dúró o. Wọ́n ti fi wá yáwó tán o. Tẹ́ ẹ bá mọ̀ ẹ tí ẹ dẹ̀ mọ̀ ẹ fẹ́ sòótọ́ ni bóyá ẹ̀yin náà jẹ́ ń bẹ̀. Imagine owó tán náà lọ yá last ní China. I watch it mo wo nínú Facebook tí the president of Yorùbá kìnìkan youth coalition from I think it's from Port Harcourt tó sọ jáde. Imagine kí ẹ lọ yá owó lọ́wọ́ China dẹ̀ ṣe agreement wá fún yín wọ́n dẹ̀ kọ́ lédè China wá fún yín èdè tẹ́ ẹ lè kà
ẹ̀dẹ̀ buwọ́lù ẹ̀dẹ̀ sign yẹn. Do you know what is in that agreement? Wọ́n ní kẹ́ ẹ wá gbowó. Wọ́n dẹ̀ gbé agreement jáde. Wọ́n dẹ̀ kọ agreement yẹn wọ́n kọ́. Lédè China wọ́n gbé lẹ́yìn lọ́wọ́ ẹ̀dẹ̀ sign yẹn. Torí pé ti rówó. Ẹ mọ ìtumọ̀ tó wà nínú ẹ̀. Ẹ mọ̀. Níbi tí àwọn lára yín ibi tẹ́ ẹ ponú tẹ́ ẹ ya ẹ̀dà dé tẹ́ ẹ ya ìka ènìyàn dé. At the end of the day làwọn ń gbé pé China kọ́ nínú ìwé yẹn wípé àwọn ní ẹ̀tọ́ in case tí ẹ bá san owó yẹn tẹ́ ẹ rí san àwọn lẹ́tọ̀ọ́ láti gbẹ́sẹ̀ lé anything tó bá wù wọ́n whatsoever anything whatsoever àwọn lẹ́tọ̀ọ́ láti gbẹ́sẹ̀ lé ní Nàìjíríà. In tó bá wù wọ́n kí ni first thing tí wọ́n gbẹ́sẹ̀ lé? Wọ́n bá ti kọ́kọ́ gbẹ́sẹ̀ lé tó bá ti gbẹ́sẹ̀ lé Central Bank yín wọ́n wá gbẹ́sẹ̀ lé seaport yín lẹ́kọ̀ọ́ wọ́n á gbẹ́sẹ̀ lé airport yín wọ́n á gbẹ́sẹ̀ lé Federal Inland Revenue Service yín àwọn company tó bá grade dáadáa wọ́n á gbẹ́sẹ̀ lé wọ́n á máa control ẹ̀ ló bá parí kí ló kù fún yín Yorùbá fortes àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dínú àdòdìdì ẹ̀yin tẹ́ bá fẹ́ pè ẹ jẹ́ fún yín ní grace kẹ́ contact mi kẹ́ pè just 2 or 3 calls káàdì ìrànlọ́ 070 ẹ mú kíní ọ̀tọ̀ nígbà yẹn lẹ́ máa sọ pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa o 07046 09 2484 again 07046 09 2484. Mo ti ṣí ojú òpó yẹn lẹ́ o ẹ̀yin tẹ́ bá fẹ́ pè ẹ lè pè wá. The line is on 070 WhatsApp ni o ẹ máa ń pè direct kò ní lọ o Nàìjíríà la wà o ọmọ yẹ kan yẹ máa ṣọ́ wa kiri o. Thank you very much. Power on. À ń gbádùn yẹn kó sùn. Bluetooth mode. Paired. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ àbálùkà òótọ́ ni gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ. Ẹ ṣé. Ìgbẹ̀gbẹ̀ àwọn olórúkọ ń sọ yìí wọn ò ní fẹ́ gbọ́. Wọn ò ní fẹ́ gbọ́ torí pé ìjẹkújẹ tán ti jẹ kò ní jẹ́ kí wọ́n lè sòótọ́ ọ̀rọ̀. Gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ ń sìn ọ̀rẹ́. À ń gbọ́ yín à ń gbọ́. Gbọ̀ngàn. Pẹ̀lú ìgbé tí wọ́n ń gbowó tí wọ́n lọ fi túnú gbé. Kíkó láti 2017. So kí wá ní tí gbogbo àwọn olórí yẹn eré gbé àwọn tó fẹ́ jẹ president kí ni president yẹn ti ó ṣe gbogbo bí bẹ́ẹ̀ sọ pé bẹ́ẹ̀ sọ ní ìsìn pé wọ́n ti wá góòdù gbò. Bó ti rí gẹ́lẹ́ lẹ́bi fẹ́ yẹn. Ẹ ṣé. Bó ti rí gẹ́lẹ́ bẹ́ẹ̀. Okay. Another call. Ẹgbẹ́ òsókè à ń gbọ́ yín o. Ẹ ló ẹ kálífà. Ẹ ṣé o. Lọ́gà. À ń gbọ́ yín sẹ́ ẹ máa sọ̀rọ̀ ẹ máa sọ̀rọ̀. Ẹ kálífà. À ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀. Ok, orúkọ mi ni Bíọ́dún Ìgè láti Àbújá. Ẹ ṣé. Nítorí báyìí. So ọ̀rọ̀ tẹ́ ń sọ lórí àwọn àgbà. Ọ̀rọ̀ tó lágbára gidi gan ni a gbọ́dọ̀ ṣé ẹ gbọ́ mi sà? À ń gbọ́ yín ẹ máa sọ̀rọ̀ yín sẹ́. Ṣé wáyé ní ìsìn ó yẹ ká bẹ̀rẹ̀ sí wá ọ̀nà láti máa bẹ̀rẹ̀ sí bá àwọn bàbá yìí sọ̀rọ̀. Wọ́n kí ní yìí kò ń ṣeré o àwọn táwọn alábùjá ìgbà oríṣiríṣi là ń rí o. Kí ní yìí ò ń ṣeré mọ́ rárá a gbọ́dọ̀. Yóò fi ṣeré. Ó ti wá di máa jó lọ mò ń wẹ̀ yẹn lọ́wọ́ báyìí ṣe nísìnyí lọ́dọ̀ ẹgbẹ́ ìlú ń bá wọn ó yàtọ̀ sí tiwa. Ó yàtọ̀. Tí ó bá bẹ̀rẹ̀ ní nǹkan tí tọ́pẹ́ ká ṣe ọ́ jẹ́ ká mọ̀ ká bẹ̀rẹ̀ sí bá wọn sọ̀rọ̀. Ó
olùdíje tí ń wá báyìí o táwọn abáyé rẹ̀ jókòó tí wọ́n àdẹ̀ kí n kankan èmi ò mọ interest wọn o. ẹ ṣe. mi ò mọ interest wọn bóyá a bẹ̀rẹ̀ sí ká wá forum kátà máa dá bóyá a máa lọ báwọn dáàfin ní ìkàkan ni a máa lọ. ẹ ṣe mo dúpẹ́ a máa ṣiṣẹ́ lórí àwọn náà ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ lórí fídíò wa wo. ọ̀rọ̀ gbọ́ tó yàn so àgbà tí mo ní kí n contribute lálẹ́ rẹ̀ yẹn. ẹ ṣe gan. ọ̀rọ̀ ọ̀tà. ok ẹ ṣeun ẹ jẹ́ ká tún gbé another call. hello. hello ẹ kálẹ́ sà. ẹ ṣe gan bólẹ́ tí ń bá wa sọ̀rọ̀. láti Kuwait. láti Kuwait ok ẹ gbóhùn sókè. hello. à ń gbọ́ yín sẹ́ ẹ máa sọ̀rọ̀. láti Kuwait. àwọn bàbá yẹ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ni wọ́n rí torí pé àwọn bàbá yẹ torí pé wọ́n gba owó òun ló jẹ́ òun kì í ṣe pé bóyá pé wọn ò mọ̀ wọ́n àwọn náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀ wọn ò lè sọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn wọ́n rí everything kọ́lọ́ ń ṣàánú wa ní kọ́lọ́ máa jẹ wọ́n tẹ̀ ti fi wá yáwó gan báyìí kọ́lọ́ ń ṣàánú wa torí àwọn àgbà. wọ́n fi wá yáwó. owó tó. billions of dollars. wọ́n bá yáwó yẹn tán ànímọ̀ kan bẹ́ẹ̀ ni ànímọ̀ nǹkan tó fi ṣe tó má ti lọ yáwó yẹn wọ́n mówó. wọ́n máa kó lọ sílẹ̀ haúsá wọ́n lọ fi tú ní ìjẹ́ wọ́n lọ fi túbẹ̀ ṣe àwọn fúlàní wọ́n gbọ́n jù wá lọ wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe o wọ́n mọ̀ nǹkan tó ń ṣe àwọn olórí wa àwọn politician tá ń rìn ni wọ́n tẹ̀lé wọn gan. wọ́n gbọ́n jù wá lọ o àwa kò kàwé ni o a ní ọpọlọ o wọ́n mọ̀ nǹkan tí wọ́n ṣe o ó dẹ̀ káwọn bàbá ó dẹ̀ kọ́ padà wálé láti ìgbà tá a ṣáà ti ń pariwo pa fẹ́ Yorùbá nation ó yẹ kí wọ́n padà wálé pé kọ́ tẹ̀ wá sọ pé òkè ẹ jẹ́ àtìgbà tá a ti wà nínú Nàìjíríà náà kò sí benefit anybody benefit nínú Nàìjíríà náà wípé kọ́ tẹ̀ gbà nǹkan táwọn ọmọ yìí sọ bọ̀ tí rọ́ ni gbogbo wọn ṣàtọ pé 2023 ṣọ́gá 2023 ni gbogbo wọn lé káàkiri kọ́ lọ ṣàánú wa o. àmì o ẹ ṣe àdúpẹ́. wọ́n ní pé kí n dá sí nìyẹn. ẹ ṣe màmá mi ẹ ṣe God will bless you. ẹ jẹ́ ká gba ìpè díẹ̀ sí i kó tó di pa round-up lórí ètò yìí àti lo wákàtí kan gbàmù ká sì gbà pé bíi méjì péré ẹ mọ̀ pé mi ò fẹ́ kí program mi ju 1 hour lọ so that kò ní gùn jù fáwọn tó bá fẹ́ wò ó àwọn míì ń lo 2 hours lórí program 3 hours ó tẹ́ wọn lọ́rùn ni. ẹ gbóhùn sókè o bọ́lá tí ń bá wa sọ̀rọ̀ kí lorúkọ. mo bá yín sọ̀rọ̀ láti Holland. ok à ń gbọ́ yín. ṣẹ́rí sọ̀rọ̀ ni Ọmọlúkà táwọn bàbá yẹn bá kóra wọn jọ tó bá sọ̀rọ̀ tọ́lọ̀ bára wọn sòótọ́ ọ̀rọ̀ nínú wọn ló máa lọ gbẹ̀yìn gbẹgbọjẹ́ wọ́n bá máa bàbá oníbàbà tán síwá níwájú. ìyẹn wọ́n máa lọ sọ fún wọn pé eléyìí ló sọ̀rọ̀ báyìí ìtọ́lọ́ náà á gbà wọn bàbá oníbàbà. oye báwọn bàbá yẹn ò mọ ohun tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ẹnu wa òko n tó ṣẹlẹ̀ gangan nìyẹn n tó ṣẹlẹ̀ gangan nílẹ̀ Yorùbá nìyẹn. àwọn alábàṣọ nítawọ̀ yíbò fi bẹ́tà wa díẹ̀ nìyẹn àwọn ẹni wọn kù ẹni Haúsá kù ìyẹn tó yẹ kí Yorùbá ibi tó yẹ pé báwo ni ẹni wa ṣe lè kọ́kọ́ kù báwo la ṣe lè kóra wa jọ ká ní ìfẹ́ ara wa dénúdénú kó má jẹ́ fẹ́ àwọn ìfẹ́ àwọn la sì ní pẹ̀lú ra wa ńlẹ̀ Yorùbá pé ẹgbẹ́ ẹgbẹ́ gúnkè kan tí lọ́wọ́ sọ máa fà wálẹ̀ ìyẹn ní wàhálà wa ìyẹn ní ká kọ́kọ́ lọ mójútó nílẹ̀ Yorùbá ní tí mo fẹ́ sọ nìyẹn o ẹ ṣé mo dúpẹ́ fẹ́ bá yín dá sí nìyẹn. ẹ ṣeun àdúpẹ́ ẹ jẹ́ ká gba ìpè ẹyọ kan sí kó tó di pé a máa lọ lórí ètò lénìí mo fi àsìkò yín dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o ẹni tí a bá fẹ́ pè ẹ bá wa pè kí a gba ìpè kan sí kó tó di pé a round up. ẹ jẹ́ kí n máa fa àsìkò yìí kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá pé mo dúpẹ́ lọ́wọ́ yín o mo fi àsìkò yìí mo dúpẹ́ fún àtìlẹ́yìn yín fún àdúró yín ìdúrótì ní gbogbo ìgbà ní gbogbo ọ̀nà mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ má fi mí sílẹ̀ o nínú àdúrà
nínú àmọ̀ràn nínú gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ fi máa ṣe ìrànlọ́wọ́ ẹ má dáwọ́ dúró láti ṣe fún wa. Mo ń dúpẹ́ lọ́wọ́ yín ni mo dẹ̀ máa dúpẹ́ ní gbogbo ìgbà wípé oore ọ̀fẹ́ Ọlọ́run oore ọ̀fẹ́ yín náà ni àwa náà fi ń wá tí ẹ dẹ̀ ń wò wá tẹ́ ẹ sọ pé kí leléyìí sọ lẹ́nu. Bí Ọlọ́run dẹ̀ ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ ó ń ṣọmọ olókù bẹ́ẹ̀ ni àní sín pẹ̀lú òkú ẹ̀ láéláé. Yorùbá a máa dúró àwa mọ̀ tẹ́lẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wáyé pé a kì í ṣèkan. Mo ka dictionary mi dáadáa bẹ́ẹ̀ náà lẹ fún wa pé ká gbà ká máa kà á. Mo kà á mo wo mo ní kí n wo mo tiẹ̀ fẹ́ mọ ìtumọ̀ nation bóyá Nàìjíríà jẹ́ nation. Mo wo dáadáa mo dẹ̀ rí i pé wọ́n sọ pé àwọn tó ń pè ní nation ni àwọn tó ní the same language, the same culture and maybe the same in the same area. Ṣé àwa àti Fúlàní ṣá lédè kan, àwa àti Haúsá ṣá lédè kan, ṣá ní kọ́ṣọ̀ kan? Èmi ń lágbádá, Fúlàní ń lo jìgá àbí kí náà ń pè èmi ń jọbẹ ẹ̀fọ́ àwọn ń jọbẹ ẹ̀pà. Ṣé ìyàtọ̀ ò sí ń bẹ̀? Èmi sọ pé káàárọ̀ màmá mi, àwọn sọ pé sànú de ugù. Ẹ rí pé ìyàtọ̀ pọ̀ nínú ẹ̀. A kì í ṣe kan ní gbogbo ọ̀nà la fi yàtọ̀ síra. A lè jẹ́ orílẹ̀-èdè kan láyéláyé. It's not possible. We can never be a nation. So let Yorùbá be, let the Arewa be, and let the Eastern go on their own. Ìyẹn ò sọ pé ká má ṣe papọ̀. A sì lè máa ṣe ká ní bilateral agreement between the countries pé a lè jọ máa bára wa ṣòwò. But òfin á wà tá a máa guide gbogbo orílẹ̀-èdè tí oníkálukú lọ́tọ̀ọ̀tọ̀. By then Yorùbá á wá pinnu láti lè gbé ìran Yorùbá yẹn láti gbé wa sí ibi tó yẹ ká wà. The truthful position of Yorùbá people. Ipò tá a wà nígbà bàbá Awólọ́wọ̀. Mi ì dẹ̀ fẹ́ gbé kọ́ ọmọ màmá wa ti ń gbìyànjú àti pè wá látẹ̀kan. Ipò tá a wà nígbà bàbá Awólọ́wọ̀ Yorùbá lè padà síbẹ̀. Mo ń sọ nǹkan kan wípé àwa ní ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ pátápátá. Àwa ni o. Ẹgbẹ́ òsókè ń bolẹ́ tí ń bá wa sọ̀rọ̀. Hello. US. Ok, ẹgbẹ́ òsókè à ń gbọ́ yín o. Hello. À ń gbọ́ yín mà. Mo kàn fẹ́ dá last caller yẹn lóhùn ní tán sọ wípé àwọn bàbá wa ní Afẹ́nifẹ́re pé táwọn bá sọ̀rọ̀ pé ìkànnì wọn náà ló máa lọ gbé fún àwọn. Nǹkan tẹ̀lé wá fẹ́ sọ ni pé kí ni ẹ́fẹ̀sì gúrùpù téèyàn wà téèyàn lè sọ̀rọ̀ tí tán bá lè sọ̀rọ̀ dẹ́n kán kúrò ńbẹ̀ náà ó jẹ́ káwọn tó lè sọ̀rọ̀ because ẹ mọ̀ kí ni purpose pé ó jẹ́ ìyàwó de olùgbàdìyẹ so advice mi kàn fẹ́ fún wọn nìyẹn. Ẹ ṣeun, ẹ ṣe màmá mi mo dúpẹ́. Mo dẹ̀ mọ̀ sí ẹ̀bẹ̀. Ẹ ṣe. Alright, ẹ ṣe. Tó ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn ẹ̀yin bàbá wa bó dẹ̀ mọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín lẹ máa rí fídíò yìí wò kàn ní sọ̀rọ̀ ni but a ti sọ ó ti kúrò lọ́rùn tiwa. A lẹ́bi tó bá délẹ̀ bí kankan nu yín bá sùn tí ò jí lé ní bàbá relé o ilé ló lọ tarara. Wọ́n máa pa màlúù 15 màlúù 14 màlúù 20. Ẹlòmí àti ẹ̀fẹ́ ṣe àlọ́ fẹ́ ṣe ju òbí kò bá nà lọ àlọ́ máa pa màlúù 1000 owó ẹ̀ wà lọ á pa á bọ̀ tírúwà yìí tán bá yìnbọn pa wá kó gánṣọ́sùn náà máa sọ ọlọ́mà ṣe ti wà bẹ́ẹ̀. Ìdí tí ó fi ń ká àwa lára ju ẹ̀yin lọ nìyẹn torí tẹ̀yin bá lọ ẹ ti àchífù gbogbo tó yẹ kéèyàn àchífù láyé. Tẹ́ ẹ bá lọ Bíbélì kan sọ ní 70 ọdún ni iye ọdún wa, that is 70 years. Ẹni tó bá lọ above 70 oore ọ̀fẹ́ Ọlọ́run ni. So tẹ́ ẹ bá lọ bàbá relé ni bàbá rere tó relé òun náà máa kọ fún yín. Bọ̀tán bá yìnbọn pa wá yìí tá a kú gone too soon. The highest tán lè ṣe wọn náà tan kándù ṣé kándù làwọn èèyàn fẹ́ bù jẹ. Ẹ̀yin báyìí wọ́n á pa màlúù àwọn èèyàn á jẹ màlúù wọ́n á họ orí màlúù wọ́n á jẹ ẹsẹ̀ wọ́n á jẹ fún ẹ̀jẹ̀ gbogbo ẹ̀ wọ́n á fi ṣe jọ̀lọ́ọ̀fù. Bọ̀tà wa tọrọ ká lára tó jẹ́ pé ìdí táwa fi ń pariwo tó fi ká wa lára nìyẹn táwa dẹ̀ ń fẹ́ kẹ́ ẹ ronú lé lórí kẹ́ ẹ kọ̀nsídà ń tà ń sọ kẹ́ ẹ jòkó níbi kọ́lọ́fín kẹ́ ẹ gbèrò
ẹ̀bẹ̀ tá à ń bẹ̀ yín nìyẹn. So God will bless every one of you. Ojú òní tí ìyá àníríjú báyìí lọ Ọmọlúkà lórúkọ mi. Ẹ bá wa pín ẹ̀yin tí Facebook tẹ́ ẹ bá ti follow mi ẹ tètè follow bẹ́ẹ̀ yẹn kẹ́dẹ̀ like kẹ́kẹ́ share. Ẹ̀yin tí YouTube tẹ́ ẹ bá ti subscribe ẹ tètè lọ subscribe bẹ́ẹ̀ yẹn. God will bless you. Ọmọlúkà ẹ má gbàgbé Ọmọlúkà. Nọ́mbà mi nìyẹn 070-4609-2484 WhatsApp nọ́mbà mi nìyẹn. Mo fẹ́ fún yín ní àṣírí kan o. Ẹ̀yin tẹ́ bá like network marketing online marketing tó dùn dáadáa tó máa fún yín ní at least $1 every day ẹ contact Ọmọlúkà. Mo rí nǹkan tán ṣe introduce mi sí tí mo dẹ̀ rí packaging yẹn pé ó dáa gan-an. Tẹ́ bá ní interest ẹ chat pẹ̀lú Ọmọlúkà pé mo fẹ́ ṣe ló bá tán. God will bless you. Ọmọlúkà lórúkọ mi. Thank you.